ṣe mí ní kò ṣe mú o bàbá, ṣe mí ní kò ṣe mú o bàbá, àgbàdo inú ìgò dàrú mọ́jú fẹ́ díẹ̀, ṣe mí ní kò ṣe mú o bàbá. Agbára má darí kan Olúwa gbé wọ̀ mí, agbára má fọwọ́ kan má ṣe níbi àfẹ́ mi ní ṣe, agbára tí kì í jẹ́ kórè ẹni ó gbàbọ̀dé, tí kì í jẹ́ kí àṣàṣe àrùn ẹ̀sìn ìdìbò nípa lórí ẹni, tí kì í jẹ́ káwọn ẹni ẹ̀bá yé kórè ẹni gbé ṣe, gbé wọ̀ mí tọkọtọmọ. Ẹni bá péré wa níbi kó forí ara rẹ̀ gbé, ẹni bá tafà sí wa ọfà yẹn kó padà lọ pádànù, ẹni bá gbẹ̀wọ̀ ibi sí wa ọwọ́ yẹn kó gbẹ dànù, ẹnikẹ́ni tó bá fúnrúgbè ibi kó yé dàlé lórí lórúkọ Jésù. Gbogbo ẹni bá gbẹ́ kòtò ọ̀run nítorí wa kó di sí i, bí ẹnikẹ́ni tó bá gbẹ́ kòtò ló máa di sí i. Ẹni bá fojú kójú wọ̀wá ojú yẹn kó fọ́ dànù, ẹni bá lọlé aláwọ̀ lọlé oníṣègùn lọlé yẹ̀mí lò jọmí lọlé ìwóríwò nítorí wa kán forí ara wọn gbé, kán forí ara wọn gbé, kán forí ara wọn gbé, kán fọwọ́ ara wọn ṣera wọn lórí ọ̀rọ̀ mi. Ìjà lọ̀tá máa jẹ gbẹ̀yìn. Gbogbo ẹ̀yin tẹ́ kóra jọpọ̀ lórí ayé mi, àrà kó sán pa yín. Gbogbo ẹnikẹ́ni tó lọ ìpàdé òkùnkùn nítorí mi, àlọ́ rámẹ́rámẹ́ lẹ máa lọ, ẹ ò ní padà wá lórúkọ Jésù, ẹ máa kú síbẹ̀ ní. Bẹ́ẹ̀ ló máa rí àtẹ̀mí àti ẹnikẹ́ni bá ní òun máa jẹ́ kí ibi ṣẹlẹ̀ sí wa lókùnrin, wọ́n máa kú dànù ni, wọ́n máa forí ara wọn gbé. Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù. Àmín.